Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Ẹ làbọ̀rú ẹ làbọ̀yè hallelujah o, èmi ọmọ yín náà ni Dr. ọmọ ọ̀dọ̀ àgbà. Mojúbà àkọ́dá, mojúbà ṣẹ̀dá, mojúbà lọ́wọ́ Ọlọ́run ọba Elédùmarè, ọba tó ní kọ́kọ́rọ́ ayé lọ́wọ́. Olúbíké mojúbà lọ́wọ́ rẹ o, ọ̀sẹ̀ ìbíké mojúbà lọ́wọ́ rẹ o, mojúbà lọ bàbá tó bí mi lọ́mọ Ràímí Oṣù Ọlálé. Mo káyè ènìyàn mi lórígun mẹ́rin gbogbo àgbálá ayé tẹ́ ń tẹ́tí sí èmi ọmọ ọ̀dọ̀ àgbà. Nílà oòrùn ni, níwọ̀ oòrùn ni, gúúsù àti ní àríwá ẹ mọ̀ kú àṣálẹ́. Mo kí yín ẹ kú àṣálẹ́ o. Ọlọ́run ọba Elédùmarè ò ní padà lẹ́yìn wa. Ìwọ ibikíbi tó bá wà báyìí mú bẹ̀rù rẹ sílẹ̀ o. Torí yín mo fi dìídì ṣe fídíò lálẹ́ yìí. Ọlọ́run ọba ò ní fi mí sílẹ̀, kò ní fi ẹ̀yin náà sílẹ̀. Mo bá yín mú oògùn kan tá à ń pè ní ọṣẹ pèrègún pòṣìrẹ́, ọṣẹ pèrègún apa òṣìrẹ́, tí iṣẹ́ tá a mọ̀ ń lò téèyàn bá ti fẹ́ wọnú ọdún tuntun. Iṣẹ́ tí a mọ̀ ń lò téèyàn bá ti fẹ́ wọnú ọdún tuntun ni mo bá yín mú wá lónìí, ẹ máa bá mi ká lọ. Ẹ̀yin ènìyàn mi, pásìmọ̀ pé ilé ayé tá a wà kò ní dáa kéèyàn wà nínú ayé, kéèyàn bọ́nú ọdún tuntun, gbogbo ìpẹ́jú téèyàn ń là kọjá nínú ọdún èyí téèyàn ń kúrò níbẹ̀ kí ó tún wá tẹ̀lé yẹn wọnú ọdún tuntun. Ẹ mọ̀ pé kò dára rárá, kò dára, kò sunwọ̀n. Ọlọ́run ọba Elédùmarè kò lè jẹ́ kí òṣì, ìpọ́njú, ìyà, àìríná àìrílò kò ní jẹ́ kó bá a wọnú ọdún tuntun. Mo dìídì iṣẹ́ yìí kò yẹ kí n mú wá lálẹ́, yẹ kí n mú wá tó bá di bóyá àbá tó bá di on 30 ó yẹ kí n fi iṣẹ́ yìí kalẹ̀, ṣùgbọ́n tí n bá fi kalẹ̀ bó ṣe ṣe kí n má rántí fún yín, èmi sì máa ń lò lọ́dọọdún tèmi. Ẹ̀yin ènìyàn mi, ẹni bá ní kò sí nǹkan nínú ayé, nǹkan ń bẹ lókè èèpẹ̀. Àṣírí sì ń bẹ fún ẹni tí Elédùmarè bá kádàrá wípé kó ní àṣírí lọ́wọ́. Ògùn ń bẹ, wàláì tàláì ògùn ń bẹ, àṣírí ń bẹ nílẹ̀ Yorùbá. Bẹ́ẹ̀ ni ọmọ ọ̀dọ̀ àgbà mo sọ bẹ́ẹ̀. Ògùn yìí tó bá ti di inú December 31 tó kù, tó bá ti ń bọ́ sí aago 12 tó bá ti ń Happy New Year, èyàn má bọ̀ pariwo Happy New Year ń tiyín, nítorí pé tíyẹn bá ní Happy New Year pé Happy New Year kíní kan happy oyè ìdùnnú ọdún tuntun, ní tó fi lè mú ọdún náà di happy fún yàn ní nǹkan tí mo fẹ́ ṣe yìí. Kẹ́yẹ́ táwọn bá ti ń pariwo Happy New Year, ọṣẹ ni kẹ́yìn máa wẹ̀ sórí ni kẹ́ ẹ wí ọṣẹ yìí. Ọlọ́run yóò lè jẹ́ kí ọdún tuntun yẹ kó di happy fún yín, kò ní lè jẹ́ kó ẹ̀fẹ̀nu sọ lásán. Ẹ̀yin ènìyàn mi, Ọlọ́run àbò ní fi wá sílẹ̀ o. Ilé ayé la wà, bí mo ṣe máa ń sọ. Ilé ayé la wà, èmi ó máa fi nǹkan tó bá lè ràn yín lọ́wọ́ yìí máa bùn yín. Bọ́lá ó ṣe iṣẹ́ náà, ẹ máa bá mi ká lọ. Ẹ lọ bá mi lọ já ọ̀dọ́ ewé pèrègún. Ọ̀dọ́ ewé pèrègún èyí tí ò tí ì gbó rẹ, lọ bá mi lọ já. Ẹ bá mi já níwọ̀nba, kò bá jẹ́ bíi 2 àbí 3. Ẹ lọ bá mi lọ wá egbò túdé. Ẹ lọ bá mi lọ ra ẹ̀rù alámọ̀ yìí tó là dáadáa pẹ̀lú egbò pègúnrẹ́ tá a mọ̀ sí egbò àkókò. Ẹ bá mi wá egbò rẹ̀. Ẹ bá mi lọ ra ọṣẹ. Ẹ bá mi ra ọṣẹ funfun àbọ̀ṣẹ Ghana tàbọ̀ṣẹ dúdú, èyí tó bá wù yín, ó sì jẹ́ lọ́ọ̀ṣì ní ẹ lè gún mọ́. Ẹ gún àwọn nǹkan tí mo sọ wọ̀nyí, ẹ gún papọ̀. Ẹ gún papọ̀ dáadáa mọ́ ọṣẹ. Ṣe kí ni? Ẹ gún papọ̀ mọ́ ọṣẹ dáadáa. Kẹ́rẹ́tẹ̀ bá ti gún kínní yẹn papọ̀ mọ́ ọṣẹ, ẹ já pín sórí kẹ̀ǹkẹ̀ 3. Ẹ já ti pọn omi sínú bọ́kẹ́tì 3 kalẹ̀. Tó bá sì jẹ́ pé odò lọ ni wọ́n nífẹ̀ẹ́ lè kọrí sódò. Ìwọ tó odò bá sí ń tòsí, pọnmi sínú bọ́kẹ́tì 3. Bọ́kẹ́tì 3 tó o bá pọnmi sí yìí, gbé e sí tòsí. Kẹ́rẹ́ tí aago 12 bá ti ń lù, lágbára Ọlọ́run ọba, ìkọ̀ọ̀kan wò ní di àwátì kó tó di ọjọ́ náà ní agbára Ọlọ́run ọba. Kẹ́rẹ́ tí aago 12 bá sì tó bá ti fẹ́ pariwo Happy New Year tó ti kú bí ìṣẹ́jú 5, gbé sí ilé ìwẹ̀. Ọ wàá fi epo pupa, ó fi para rẹ̀ láti òkè dé sálẹ̀. Àwọn ọmọ pé gbọ́dọ̀ báyìí wípé mo di pèrègún lónìí, nítorí bí ojúmọ́ bá mọ́, pèrègún á mú àwọ̀ tuntun bọ̀ wá sílé ayé, kí ògo mi, ọlá mi kó bẹ̀rẹ̀ sí ní di ọ̀tun nínú ọdún tuntun yìí.
túdé o kì í túdé tì á bá mi tú ìdè ayé mi kúrò, ìdè ìpọ́njú, ìdààmú, ìfòòró bá mi tú kúrò, ẹ̀rù alámọ́ kó wá là mí sówó, kó là mí sọ́lá, kó là mí sọ́rọ̀. Ẹ wúre dáadáa kẹ́ni pègúnrẹ́ o á bá mi pègún ayé mi rẹ́. Ẹ wúre sí dáadáa, kẹ́ gbàdúrà dáadáa. Ẹ wẹ ọṣẹ àkọ́kọ́, tẹ́ bá wọ ọṣẹ àkọ́kọ́ tán ẹ nu ara yín nù, ẹ tún fi epo para, ẹ tún bọ́ sí bọ́kẹ́ẹ̀tì kejì. Ṣùgbọ́n tó bá jẹ́ kódò ni ẹ lọ wẹ̀ lódò náà. Èmi ọmọ ìta bá ti wá wẹ kinní yìí tán, ẹ wá bí tẹ́ bá ti wẹ̀ tó bá jẹ́ kí public bathroom ni, ẹ bomi sínú dáadáa. Ẹ má jà ká kó orí bú tiwa ká mọ́ kun ẹni lẹ́ni o. Ọlọ́run ọba ò ní fi wá sílẹ̀. Èmi ọmọ yín náà ni Dr. Modu Àgbà. Ó dalẹ́ o, ó dàárọ̀ la o, mo kí yín o, àjí láyọ̀, ó dìgbà.